Asa. Ó jẹ́ Ẹjọ́, kí ni orúkọ yín? Orúkọ mi ni Alhaji Sulaiman Adigun, tí gbogbo ayé mọ̀ sí Caterpillar. Ẹjọ́, iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe? Olórin Fuji ni mí ní ìlú Nàìjíríà bí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mo jẹ́ akọrin òṣèré Fuji tí mo rẹ ti bẹ̀rẹ̀ tọjọ́ mẹ́ta. Okay. Ẹjọ́, kí ni a lè sọ pàtó tí a fi gbúrò yín mọ́ láti bí ọdún bí mẹ́ta mẹ́rin sẹ́yìn? Ẹ̀ka tó ṣẹlẹ̀ ni pé ní ìyá 2015 òun ni mo ní ìpèníjà ara mi ò yá, wọ́n dẹ̀ gé ẹsẹ̀ mi kan, àtìgbà tí wọ́n ti wá gé yẹn kò sí agbára, kò sàǹfààní fún mi láti lè tiẹ̀ mọ́ pé bóyá èèyàn káàkiri lọ sọ́tún lọ sósì. So ìdí nìyẹn tó fi dàbí pé gbúrò mi láti fi lọ bí ọdún mẹ́ta báyìí tí mo ti wà ní tí mi jáde yẹ lára. Okay. Ó máa tó àtìgbà wo ni ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ Fuji yìí, bí ọdún wo? Tabaríka wo, mo ti bẹ̀rẹ̀ Fuji tipẹ́ o, over 40 years ago, over mo ti wà lẹ́nu iṣẹ́ Fuji yìí. Àwọn owó ni ẹjọ́ jẹ́ ṣàwáwù nígbà yẹn? Gbogbo dàbí ìpínlẹ̀ ń dárúkọ àwọn èèyàn ní tí mo kàn lè sọ pé lẹ́yìn táwọn Alhaji sì kúrò ní barista kọ́lọ́hún fọ̀rọ̀ kẹ́wọ̀n, Alhaji kò ní tí àyìnà lẹ́yìn ìgbà tí wọ́n dáwọn jáde tán, tí wọ́n jáde gẹ́gẹ́ bí ọ̀gá aṣíwájú ìlú àánú sẹ́ẹ̀tì tó tẹ̀lé wọn nígbà yẹn. Ṣé ó dẹ̀ ti pẹ́ gan? Mo ti pẹ́ gan. Ó ti pẹ́ gan gidi. Mo gbọ́ wípé ẹ wà lára àwọn onífuji tí ó kọ́kọ́ travel out lọ play ní àwọn bí London, America kankan. Mo wà lára àwọn fọ́sẹ̀ tó lọ sílùú òyìnbó lọ kọrin. That was 1986 ni mo bẹ̀rẹ̀ traveling tí mo lọ kọrin ní ìlú òyìnbó tí mo dẹ̀ tún ra instrument bọ̀ ní ìgbà yẹn náà láti ń jáde síta. Mo tún gbọ́ wípé ẹ gba awọ́ọ̀dù níbẹ̀. Mo gba awọ́ọ̀dù lọ́nà that was the year 2010 Nigeria Heritage Award. Mo gba ní London nígbà yìí the year 2010. Bóyá ọ̀rọ̀ ṣe wá dé dúró yìí, àwa fẹ́ kí ẹ padà sí ojú agbo alákọ̀ọ́kọ́, torí àwa bá jẹ́ ọmọ yín báyìí akàngbọ̀n yín ni, àǹfààní làwa ní láti fi rí yín, ṣùgbọ́n ipò táwa wá bá yín yìí kò dá rárá, kò ṣe ipò tó yẹ ká ti bá yín rárá. Kí ni ẹ fẹ́ kí àwọn ènìyàn ṣe fún yín? Mo pe àwọn èèyàn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni kó ṣàánú fún mi kí n fi lè dìde padà, kí n fi lè rìn, torí ẹsẹ̀ kejì yìí mo fẹ́ ṣe sọ́jú yẹn pé kí n fi lè rìn, kò fi kí ó mọ affect kejì yìí. Tí ó wá ti affect kejì yìí tí mo rí bíi ṣe operation rẹ̀ dáadáa, tí mo dẹ̀ ẹsẹ̀ kejì yìí náà tí mo rí ẹsẹ̀ artificial gidi tó da, balẹ̀ tí mo sì rówó tọ́jú ara mi dúró sóró kàkàrọ̀ rẹ̀, balẹ̀ fi tó padà jáde sórí stage torí kò gùn mí kí ìràwọ̀ mi kó báyìí, kò gùn mí kí kúrò lórí stage báyìí torí ẹ̀bùn yẹn ṣì wà tí mo sì lè kọrin dáadáa. Òótọ́ ni àwa náà gbọ́, agbórin yín dáadáa sì mọ̀ wípé lótòótọ́ ẹ dára. Ṣùgbọ́n ìjẹ́ ṣé ẹ lè jọ kẹ bá pe nọ́mbà yín síta fáwọn èèyàn kán lè pè yín? Nọ́mbà mi tí mò ń lò jù ní sí ò ní 081-26-51-5109. Okay. Ẹni pé ẹ ní di àwọn olùrànlọ́wọ́, mo fẹ́ àwọn aláàánú, àwọn aláàánú ènìyàn tó lè ràn yín lọ́wọ́, àwọn èèyàn tí wọn kì í fẹ́ kí lẹ́jẹ̀ndì ó ṣubú kán má jẹ́ kí èmi náà ṣubú kán ṣàánú fún mi. Bẹ́ẹ̀ni, ẹ jọ ṣé ẹ lè pe account number yín fún àwọn ènìyàn láti. Mo lè pe nígbà tó jẹ́ pé ó wà pẹ̀lú mi. Okay. So, ẹjọ́ ẹ fún mi ní ìṣòro díẹ̀. Màmí Ọlájí Méjì Sulaiman Adigun
Account number 20110134 Ecobank. Okay. And jeje ka wo loju fun yin ki awon yan le ri. Number account number won oni enwo ni oju owo ma oran yin. Egbasa. Okay. Alhaji Sulaiman Adigun ni e ba soro yen. Gbogbo eyin omo Nigeria ati gbogbo eyin omo eniyan. Loki okun. Ta fe ki ijakule de ba eni to ti ga ati awokose oni Fuji. Ejo e ba wa ran baba wa lowo lati dide pada bo soju agbo. A ni ku siwaju ogo wa ogo ni ku siwaju wa. O dabo.